ọlọ́jọ́ ìbí abọ́ ọyọ̀ fúnre Olúwa ṣe wíwà láyé ọjọ́ òní ò tọ́pẹ́ ó jọpẹ́ lọ. ọlọ́jọ́ ìbí abọ́ ọyọ̀ fúnre Olúwa ṣe wíwà láyé ọjọ́ òní ò tọ́pẹ́ ó jọpẹ́ lọ. olówó orí Olúwatósìn happy birthday to you. ìgbà ọdún ọjọ́ kan ní Olúwatósìn ló ní kí n máa dúpẹ́. ó sọ wípé ọlọ́run dáadáa lọ́lọ́run mi, ọlọ́run dáadáa lọ́lọ́run mi, ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. ọlọ́run dáadáa lọ́lọ́run mi, ọlọ́run dáadáa lọ́lọ́run mi, ọlọ́run dáadáa lọ́lọ́run mi, ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. ọlọ́run dáadáa lọ́lọ́run mi. tó bá wá rí bẹ́ẹ̀ ọlọ́jọ́ ìbí bọ́ ságo ó dúpẹ́, ọlọ́jọ́ ìbí bọ́ ságo ó mú jọjọ, ọlọ́jọ́ ìbí bọ́ ságo ó gbé bọ́dí, ọlọ́jọ́ ìbí bọ́ ságo ó dúpẹ́, ọlọ́jọ́ ìbí bọ́ ságo ó mú jọjọ, ọlọ́jọ́ ìbí bọ́ ságo ó gbé bọ́dí. ọmọ Aluko ṣóògbọ́ bọ́mọ bá mọ̀ dúró ní àdúgbà, bọ́mọ bá mọ̀ dúró ní àdúgbà. Ọládélé bọ́mọ bá mọ̀ dúró ní aṣọ́pá, bọ́mọ bá mọ̀ dúró ní àdúgbà. ó ní pé bàbá ò ṣe, bàbá ò ṣe, bọ́mọ bá mọ̀ dúró ní àdúgbà. ó sọ wípé mo kàn ṣáà mọ̀ wípé ẹ lágbára, ọkàn èmi ní wípé mi ò lè tẹ́ o, ẹni tí mo gbójúlé kì í ṣe nìyàn, tí ó fi dàbí rárá ìyàn ò jẹ̀bi ẹ̀kọ́rin. mo kàn ṣáà mọ̀ wípé ẹ lágbára, ọkàn èmi ní wípé mi ò lè tẹ́ o, ẹni tí mo gbójúlé kì í ṣe nìyàn, tí ó fi dàbí rárá ìyàn ò jẹ̀bi. èrò wá èrò yá ẹ tẹ̀lé mi kálẹ̀lé olórí ire tèmi. Aluko Oladele ayọ̀ ọlá lọ́lọ́jọ́ bí èmi bọ́ ọdá músòmúsò fọ́ba mi òkè. ṣàdédé lágogo mi dún ganran. Olúwatósìn Aluko láyà tọmọ yìí ọkọ tó pè mí wípé fún ìláàfin ó yá ní gbàgede. wá bá mi kí àrídùnnú àríyàngàn ọkọ mi pópó ọdún o. Mr. àrídùnnú happy birthday to you sir. àsọdúnmọ́dún ní ìṣẹ̀wò àsọdúnmọ́dún o. àṣòròbórò ní ìṣẹ̀wò àṣòròbórò. ewé pápá ló ní kó pẹ́ láyé kánrin kése. wàá fọwọ́ pẹ́ ewu wàá fẹ́rì kìjọbì lọ́lọ́ ọlọ́run ọba mi òkè. Ìlógbò Èkìtì ní í ṣe lé ẹni rẹ̀. ńlẹ́ o ọmọ Ìlógbò ọ̀kẹ́rẹ́ abẹ́wé ìṣù gbàgbọ́gbàgbọ́ lórí ara wọn. àmẹ́wé sí kóòtù lógbò gidigbina mi kó o. ọmọ àrò onílẹ̀ ó tẹ̀rẹ̀ kẹjọyè ó tọmọjọ bí ọ̀ní tè ó. ọmọ ọlọ́jà kàáṣẹ́ lọ́la ni mèékì o. ọmọ olókùnkùn kò jẹ́ bí iná kẹ́ẹ̀jọ́ yà rẹ̀ rí. ọmọ olókùnkùn kọ́rọ́ gbìgbìrìgbì lórí àjà ni mò ń kí nígbè èjè gbẹjọ. ó fẹ́ tẹ́tẹ́rẹ́ bọ́ ní àjẹ́. ó kọ́ fàṣọ òrùn ó mọ́jọ́ ogun dọ̀tún la mẹ́bí nílé bàbá tá a ti gbé bí ọlọ́mọ ni. Gúúsù Èkìtì ní sẹ́lẹ̀ ìyá rẹ̀ ọmọ àtọkọ́bọ̀ mọ́ ń síbì kan ni. ọmọ Olúdọ̀fin ògbóyè gbólú o. ọmọ Olúdọ̀fin òróró òbílẹ̀. ọmọ Olúdọ̀fin ọ̀jábóyèdé. ọmọ ajẹ̀yí gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ oyè. ọmọ Adípò oyè kan ní tìrí jẹ́. àtẹ̀kárí ayé báyìí lẹ́sẹ̀ ń tẹ́lẹ̀. a ó jọ tẹ́lẹ̀ yìí gbó a ó jọ tẹ́lẹ̀ yìí pẹ́ lọ́lọ́ ọlọ́run ọba mi òkè. ìran ọbẹ̀ ní fẹ̀sù ìran àtẹ́lẹsẹ̀ á bèrè ọ̀nà. ibi òní fọ́ ọlọ́lọ́ ọlọ́run ọba mi òkè. ẹbí ọ̀rẹ́ ojúlùmọ̀ wọ́n ní mọ́ kí ọ nígbèje gbẹjọ. ayé rẹ Olúwatósìn Aluko ó ní ìmọ̀ bá òun kí olólùfẹ́ òun. àwọn ọmọ rẹ Ọmọ́tọ́lá Samuel àti Ọpẹ́yẹmí wọ́n ní bó o bá ṣe yìí tán wọ́n ní kó o tún ṣe míì sí i. bọ́ba wa pé talákéwé àrà tí ń pèdè àrà. Olúwatóyìn Kúpolú ìdá àmọ̀ sí fún ìláàfin. abọ́lọ́dẹ fẹ̀ lójú ni wá ayẹyẹ ṣá níṣẹ́ tiwa. ọmọ Aluko ṣóògbọ́ bọ́mọ bá mọ̀ dúró ní àdúgbà. bọ́mọ bá mọ̀ dúró ní àdúgbà. Ọládélé bọ́mọ bá mọ̀ dúró ní aṣọ́pá. bọ́mọ bá mọ̀ dúró ní àdúgbà. ó ní pé bàbá ò ṣe.